tí iṣẹ́ mẹ́ta wà ń bẹ̀ àwọn ẹni Ọlọ́run ti jẹ tàtànà wọ́n sọ lára Ọlọ́run ìwọ náà sọ mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá sọ ọ làárọ̀ ọ lọ́sàn ó sì lálẹ́. lọ́wọ́ sí náà ti bí sàhábì làrọ́jà hátìbì yìí. gbólóhùn mẹ́tẹ̀ẹ̀ta yìí tá a bá wọ̀n pẹ̀lú òṣùwọ̀n góòlù gbólóhùn yóò nípọn yóò tóbi yóò wúwo ju ayé àti tí ń bẹ nú ayé lọ. al-ula man asilaha ma bainahu wa baina Allahi asilaha Allahu ma bainahu wa baina an-nasi. àkọ́kọ́ tó dì mú nù ó ní mọ́ni. man asilaha ma bainahu wa baina Allahi. ẹni ó bá gbìyànjú kí àárín rẹ̀ pẹ̀lú Ọlọ́run ó dá. asilaha Allahu ma bainahu wa baina an-nasi. àbáàrin ìwà àti Ọlọ́run bá ti dá àárín ìwà àtàwọn èèyàn ó dá. àwọn èèyàn kan fẹ́ saburú fún ọ ìwọ gángan lára burú tí wọ́n bá já láburú kí ló tún tọ́lẹ̀ tó da yẹ̀pẹ̀ sí. wọ́n ti kó tó ń tọ́bi saburú ni. wọ́n á bá wọn náà péjé mi náà sáré da yẹ̀pẹ̀ sí eléyìí kámọ́ bù. àwọn èèyàn kan fẹ́ saburú ìwọ ni wọ́n náà ti saburú fáwọn kan. tọ́ba mi fẹ́ fà wọn ìyẹn sẹ̀sán fún ọ. tọ́ba ti lè gbìyànjú táàrin ìwà àtọ́lọ́hún rẹ̀ dá tọ́ dá ọ lójú pé bọ́lọ̀ ti ní àṣẹ gan ní ń ṣe yìí ó ti fi àárín lè rìn yìí. bẹ́ẹ̀ mi rẹ̀ ọba tiẹ̀ gùn tó tàwọn bàbá yìí ẹnu bí ọba gùn dé ni ó sì ra láfíà ó sì rọmọ rẹ fi gbẹ̀yìn. الثانية من أصلح سريرته أصلح الله علانيته. Allahu Akbar oníkìní yìí. من أصلح سريرته أصلح الله علانيته. àárín ìwọ àárín rẹ àti kọ̀kọ̀ rẹ báwo ló ti rí jẹ́ kọ̀kọ̀ rẹ dáa. ṣé n tó ń ṣe ń kọ̀kọ̀ ṣé tí wọ́n bá ká ọmọ bẹ́ẹ̀ sọ́ọ̀mọ̀ ṣe lọ ní àbọ̀sàkó wọ́n ní wọ́n bí anabi pé kí ni dáadáa wọ́n sì bí anabi pé kílábù anabi ní wàásù tó súnmọ́ tòsí ni. dáadáa ní nǹkan tó ń ṣe tó fáwọn èèyàn ká ọmọ bí tó ti. tó yẹ pé kọ́dà tó o bá ń ṣe lọ́wọ́ táwọn èèyàn bá rí ọ ó tún kí wọn pé ọ̀dà bọ̀ kán bá rí ọpọ́n gbalẹ̀ mọ́ṣáláṣí ó tún wá kí ẹni tí ò kí ọ ó tún wá ní àwọn ẹkúnṣẹ́ ládàá ọlọ́run ọ̀sán yín lẹ́sàn-án rẹ̀ inú tiẹ̀ náà wà dùn dáadáa òjò bá wọn lọ. wọ́n bira rẹ̀ pé njó onírú dáadáa bẹ́ẹ̀ tọ́ọ̀mọ̀ ṣe lọ́wọ́ tọ́ fáwọn èèyàn ká ọmọ wọn ní kí ni aburú anábì ní kò le aburú ni tó ń ṣe lọ́wọ́ táyà rẹ̀ ń já nítorí ọba ti fẹ́ ṣe tó wà ń wọ̀ tó ń wò sí tó kọ́kọ́ yọjú tó lè wọ̀nà títì gbèsè nìkan kò tí ì máa bọ̀ tó yí ọ pé tí wọ́n bá bọ̀ ń bẹ̀ wọ́n ní ṣéwù alájì ìyá alásàlátù màmá ó ti mọ̀ pé tí wọ́n bá bọ̀ ń bẹ̀ wọ́n pariwo ẹni tó rí ọ yẹn tó bá ní tó fi pa ọbẹ̀ pa yá kí ló dé tó rí mi gbogbo ayé ní ọgbọ̀n tó rí tí ń ṣe yìí. ìwọ́n tó yẹ kí wọ́n pè lérí ibú àwọn akóńtọ̀ lérí ibú a ní eléri ibú ni gbogbo èèyàn ní yóò rò fún nísìn.